Hi guys, welcome back to another update guys. How you doing? If you are new here, you are welcome, and if you are a returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, this one will be small thing. This matter will be say a day for grand, so it be like say many Yorubas they don't turn back against Sunday Igboho. Wey be say ever since when Sunday Igboho now don't say for inside this Benin Republic prison, and different people now they come out say na dem fair they come out for this Oduduwa matter, say no be Sunday Igboho. And many of the Yoruba agitators now don't take another step, say all this drag no be the matter where they for grand. The matter where they for grand now how to go to release Sunday Igboho. Now the Yoruba people are now taking the next step. See, they don't do many rally, they don't go to the UN, they don't go different places to go talk about this Oduduwa nation. All these people we have all the rally, they make sure say make them for release Sunday Igboho. Even they still go to Lagos also, where Sunday Igboho be one go do rally before they arrest Sunday Igboho to go protest to see me they release Sunday Igboho, whether another progress go still come out from this matter. But Yoruba people still feel say Sunday Igboho dey for inside them. And I know say Oga Bubu plan now to keep Sunday Igboho for that 2023 after election don't finish before they go release Sunday Igboho. And now the Yoruba people, they are feeling hot. How Sunday Igboho go just remain for Benin Republic? Benin Republic, no, they talk the Sunday Igboho crime. What is Sunday Igboho do? When we say Sunday Igboho continue to remain for Benin Republic custody, a person won't pass Benin Republic border. If to say they won't carry Sunday Igboho go back, abi Sunday Igboho just still won't remain for the same Benin Republic, abi Sunday Igboho won't continue in journey, or they won't grant them asylum. Make Benin Republic let them know the next step. Which one they say Benin Republic will just tie Sunday Igboho down for one place. Right now, in family, in mama dey there will be say no matter how it be, if Christmas time come, but Christmas time there is Sunday Igboho go see get wetin go give him mama for village for where mama dey. If Christmas time go see get wetin Sunday Igboho go see give him wife and his children. But right now for the Benin Republic prison where it is, nothing like that. His mama they cry every day by day. So that is why the Yoruba people say anything will go take them to take bring Sunday Igboho out. If the UN people say they no want help, they must help by force, by fire. He said because Sunday Igboho the fight where they fight, no be fight where be say he commit any other crime. Now just because of the oppression where they oppressing people. So my people are going to live on and make una watch one of the Yoruba agitator will come outside to come talk a lot of truth behind this matter. How this matter take they go on many steps where we say they don't take my people. My people are going to live on and make una watch the video. And don't forget to let me know what you on think for the comment section, my people. Messiah wa ni Sunday Igboho ọmọ Adéyẹmọ tó jẹ́ ní àsìkò tiwa lórí ọ̀rọ̀ Yorùbá. Ajìjàǹgbara wa, mo lè sọ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò wa fúnlẹ̀ Yorùbá ní Sunday Igboho ọmọ Adéyẹmọ jẹ́. Mo tún lè lò wípé lásìkò tiwa yìí Jésù Kristi wa, Ànábì Muhammad wa sallallahu alaihi wasallam, ó ní májàsọ́lá ọmọ Adéyẹmọ tí wọ́n jẹ́. But so many people là ń ṣe mistake. Ṣé rí àwa wà nílé wa, à ń sùn, à ń gbádùn. Ẹni bá fún wa lówó àríbi ná sí. Àmọ́ ẹni tó jẹ́ Messiah wa, tó jẹ́ ajìjàǹgbara wa, ó fẹ̀mí ẹ̀ kalẹ̀. Ó fi gbogbo nǹkan tó ní láyé, ó fi kalẹ̀. Torí ọ̀rọ̀ èmi àti yín. Àwa tá a dá sí lábọ̀ ọ̀nà yìí, ẹnu ẹ̀ la bá Sunday Igboho ọmọ Adéyẹmọ. Wọ́n ti lè máa sọ, kọ́ máa sọ pé àwọn kan ti lè máa sọ ti pé Yorùbá nation àbí bí àjàgbára fún Yorùbá àbí nǹkan. Mi ò gbọ́ rí. Ọmọ 30 something years ni mi o. At least táwọn kan bá lè sọ pé àwọn ti ń ja ogun fúnlẹ̀ Yorùbá bọ̀ for the past 20 years. A jẹ́ pé ó ṣojú mi, ó yìí ṣojú mi láyé. Then
mi ti gbọ́ Yorùbá nation lẹ́nu ẹnìkankan rí láyé mi. Ẹnu Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ ni mo ti gbọ́ nǹkan tó ń jẹ́ Yorùbá nation, pé wọ́n sọ pé wọ́n fẹ́ ja ìjàngbara fún ilẹ̀ Yorùbá. Kì í ṣe ìjàngbara ti OPC o, kò ń ṣe ìjàngbara ti APC o, kì í ṣe ti PDP o, kò ń ṣe ti party o, but ìjàngbara fún gbogbo ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá. Rẹ́jíìmù Sunday Igboho ni mo ti kọ́kọ́ gbọ́ rí ní tèmi. Second, pé wọ́n sọ wípé wọ́n jà, ẹnìkan dìde ó jà fún ẹ̀tọ́ ọmọlàkejì ẹ̀. Láti ìgbà tí mo ti dáyé, celebrity ni mi, entertainer ni mi, mo dẹ̀ lọ show dáadáa, mo dẹ̀ ti pàdé àwọn èèyàn jàǹkàn lóríṣiríṣi kí n tó bẹ̀rẹ̀ Yorùbá nation agitator tó jẹ́ pé a ti jọ wà. Ṣé senator ni, ṣé minister ni, ṣé governor ni. A máa lọ síwájú wọn báyìí, wọ́n máa fún wa lówó tá a bá ti parí show tán. Wọ́n ò lè sọ pé wọ́n mọ̀ wá. Àmọ́ mi gbọ́ rí pé èèyàn kan dìde tán láti fẹ̀mí ẹ̀ sílẹ̀ fún ọmọlàkejì ẹ̀. Sunday Igboho Ọlọ́run lò ó fún wa nílẹ̀ Yorùbá. Àwọn kan mọ rírì ẹ̀, àwọn kan wá torí ìjẹkújẹ wọn ò fẹ́ mọ rírì ẹ̀, torí wọn ni mo ṣe wá lọ́sàn-án yìí. Mo ṣe ń bọ̀ ni o, mi ti dé rárá. Now, ǹjẹ́ tí Ọlọ́run ọba bá rí bíi ti àwa èèyàn, ìbá ti pa ayé rẹ̀ dànù. Tó bá yẹ pé Ọlọ́run ọba ó rí bíi tàwa èèyàn, á ti pa ayé rẹ̀. Ọlọ́run, torí pé àwa ọmọ èèyàn á ṣe sìrègùn ni wá. Mo bẹ Ọlọ́run ọba, mo tún padà bẹ Ọlọ́run ọba, mo bẹ Ọlọ́run ọba ọba lékè ọlá, ẹnu àṣẹ ni mo fi sọ̀rọ̀ yìí. Tí n bá ń wá ipò kan lórí ọ̀rọ̀ ìlú tó jẹ́ pé torí ẹ̀ ni mo ṣe ń ṣe prógrámù Yorùbá nation, tó bá yẹ pé ipò bóyá òṣèlú, bóyá mínísítà ni mò ń fẹ́ àbí gọ́vnà àbí pírẹsidẹ́ǹtì, torí ẹ̀ ni mo ṣe join Yorùbá nation yìí. Ọlọ́run, mo bẹ̀ ẹ́ má fún mi. Mo bẹ̀ ẹ́, gbogbo nǹkan tó bẹ lẹ́nu mi mo fi tọrọ ẹ̀ má fún mi, mi ò fẹ́. Mi ò nídìí ipò kankan. Nǹkan tí mo kàn fẹ́ ni wípé peace. Mi nídìí ipò kankan. Mi nídìí ẹ̀ rárá. Ọjọ́ tí n bá sọ pé ẹ bá mi save fídíò yìí. Ọjọ́ tí n bá ti sọ pé èmi Saheed Ire mo fẹ́ di mínísítà, ẹ sọ fún mi pé mi ní débẹ̀, bọ́lọ́hùn dẹ̀ ní jẹ́ ń débẹ̀. Mi nídìí ẹ̀ ní, wàláhì mo mọ̀ nǹkan tí mo sọ. Iṣẹ́ ọmọ tọ́mọ jẹ. Ìgbòho dìde ó jà fún wa, wàláhì. Ìgbòho sọ wípé òun nídìí ipò, ẹ mọye ipò tán ti fi lọ. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ sọ wípé òun ò gbapò náà ṣẹ̀ṣẹ̀ ń pè ní illiterate, bọ̀ wọn ò mọ̀ pé illiterate ní tẹ́lẹ̀ nígbà tó ń dìde tó ń jagun fún wa. Pé irọ́sẹ̀ ẹni báyìí ló gbọ́dọ̀ wọlé, òun ló máa ṣe dáadáa. Ó ń ṣiṣẹ́ fólóṣèlú tẹ́lẹ̀, àmọ́ nínú gbogbo èrò ọkàn wa ni wípé tí olóṣèlú yìí ò bá ṣe dáadáa, tá a bá gbé míì síbẹ̀, ó ṣeé ṣe kóun náà ṣe dáadáa. Bọ̀tìgbà tá a wá rí i pé à ń ṣéǹjì ẹ̀, à ń gbélé síbẹ̀, à ń yọlé kúrò síbẹ̀ náà, orin kò ní dá, ìlú kò ní dá náà ni wọ́n ń lù. Òun ló jẹ́ kí a wò pé báwo ló ṣe wá jẹ́. Ìgbà táwọn aláròjinlẹ̀ tán wá ronú jinlẹ̀, wọ́n wò ó pé ìjẹ́ ọ̀kan wa nílẹ̀ Yorùbá ẹ̀ kò lè work. Ní kí náà pé ní Nàìjíríà ò mọ́ mi lẹ́nu mọ́, ilẹ̀ Yorùbá ló mọ́ mi lẹ́nu, ẹ má bínú pé mo ṣe mistake. Ìjẹ́ ọ̀kan wa ní Nàìjíríà kò lè work, torí pé àwọn issue kọ̀ọ̀kan máa ń wà nígbà tí n bá ṣe nǹkan tí ò dáa tí mo jọmọ Yorùbá. Ẹni tó ń jẹ lábẹ́ mi ò ní lè sọ fún mi pé mi ò ṣe dáadáa o, torí kò ní fẹ́ sọ bẹ́ẹ̀ o, kò ní fẹ́ sọ bẹ́ẹ̀ o, kò ní fẹ́ sọ bẹ́ẹ̀, torí pé ó máa bẹ̀rù pé tóun bá sọ bẹ́ẹ̀ ó ṣeé ṣe kí n yọ òun kúrò nípò bí tóun ti ń jẹun yẹn, kí n fẹ́ lòmí síbẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ dẹ̀ làwọn ọmọ èèyàn, especially àwọn ọmọ aláwọ̀ dúdú. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí Haúsá tó bá ṣe nǹkan tí ò dáa, báwo ni mo ṣe fẹ́ correct ẹ̀ tí ò ní lọ fi ẹjọ́ mi sun àwọn èèyàn ẹ̀ tó ń benefit lábẹ́ ẹ̀ tí ò fi ní dìjà? Torí kó má bàa dìjà ọjọ́ iwájú fẹ́ni tó bá ní làákàyè la ṣe ń sọ wípé irọ́ o, Yorùbá nation ní ká gbà.
tí oko bàbá bá tó ọmọ láti ro ìwọ̀nba lẹ̀sìn ẹ̀ lóde a máa dúró sílé wa ìwọ̀nba nǹkan táwọn bàbá wa bá gbìn a máa jẹ tí ọmọ bá dẹ̀ nítẹ́ lọ́rùn kò di dandan kó lọ ṣẹ̀sìn ìta. Second, olóyè Sunday Igboho wá dúró pé irọ́ o ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ gbòmìnira torí pé bọ́n ṣe ń pa àwọn ẹ̀gbọ́n wa àbúrò wa kò tẹ́ wa lọ́rùn inú èmi náà ò dùn torí pé àwọn tí à ń táwa especially èmi ẹ̀yẹ́ kí n fọ ẹmọ̀ pálágbé lèmi olórin ni mí now irú bọ̀bọ̀ kí náà ti ń pè tọ́pa ní ọ̀nà Ìbàràpá yìí ológun yìí mo máa ń gbàgbé orúkọ ẹ̀ ní before bàbá wa tọ́pa yìí oh God mo máa ń gbàgbé before Dr. Aborode tẹ bá rí pé gbogbo gbà làwọn olórin máa ń kì í torí pé náwó ni bùjẹ́bùdànù ni ọmọ Yorùbá dẹ̀ ni mo kàn fẹ́ lo selfish interest tèmi lénìí kálukú lè fọgbọ́n inú wo nǹkan tí mò ń sọ yẹn tó bá fẹ́ tajà ta ló ń ta fún tó bá fẹ́ rajà ta ló ń ra lọ́wọ́ ẹ̀ ta ló ń bá dòwò pọ̀ ta lè dè ẹ̀yin méjèèjì jọ yíra yín dáadáa tó máa wà easy láti ránṣẹ́ pé lágbájá lọ bá mi ṣe nǹkan báyìí wá ṣé mo lè rán Ìgbò níṣẹ́ ni Ìgbò níwọ̀n wà láyé sí Ìgbò níwọ̀n ṣé mo lè rán níṣẹ́ ni tí n bá rán níṣẹ́ tí ò bá wá jábọ̀ wá bá mi ṣé mo mọ́lé bá bá ẹ̀ tí mo fẹ́ lọ fẹjọ́ sùn. àwa ní ká ṣera wa lọ́kàn nílẹ̀ Yorùbá ọ̀rọ̀ wa ó wá rú àwọn aláìní làákàyè lójú. ǹjẹ́ tó bá jẹ́ pé ìlú yìí tó bá yẹ kó sùn ó rí bó ṣe yẹ kó rí ṣé ẹnu ará ìlú gbà á tó bá yẹ pé àwọn ọba tá a ní nílẹ̀ Yorùbá tó bá yẹ pé wọ́n gbádùn ni ǹjẹ́ ẹnu ará ìlú gbà láti bu ẹnu àtẹ́lu ọba tó bá yẹ pé ọba gidi ni wọ́n tó yẹ pé ọba tó gbádùn aráàlú ò tó bẹ́ẹ̀ bọ̀ ìgbà tí ìlú ti di yánpọnyánrin tí gbogbo ẹ ti dàrú òun ló fà á tí gbogbo àwọn aráàlú fi ń sọ̀rọ̀ ìgbà tán bí mi sílé ayé Nàìjíríà ni mo gbọ́njú mọ̀ orúkọ Nàìjíríà náà ni bọ̀ tó bá sọ pé arise o compatriot Nigeria call Obe to serve our fatherland with strength and kìnìún kan nígbà tá a bá sọ pé to serve our fatherland with strength and kìnìún kan faith àbí kí náà ti ń pè now unity progress tó wà ń bẹ̀ ẹjọ́ peace ìbò ló wà ìbò lásánù sí. What we just gain out inside this Nigeria is to serve your fatherland with all your strength and faith. The 419 faith. Let me just say fake faith, because ìgbàgbọ́ tó ní o kàn nígbàgbọ́ pé owó dẹ̀ máa jábọ́ báyìí ó dẹ̀ máa jábọ́ sílẹ̀ ẹlẹ̀ ó dẹ̀ jókòó wọ́n ní kó lọ bí iṣẹ́ ò dẹ̀ lọ ṣe ó dẹ̀ kàn jókòó báyìí ó wá expect pé owó máa tó jábọ́ sí ẹlẹ́gbẹ̀ẹ́ ẹjọ́ irú gbàgbọ́ wo nìyẹn láì ṣe ritual. So faith yẹn kò sí ń bẹ àárí peace àárí. Mo kọ́kọ́ fẹ́ ṣe àdúrà fún gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ lọ yìnbọn sí àwọn ọmọ ní school grammar school Òjòdú Bẹ́gà pé gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run gbogbo ẹ̀yin ọlọ́pàá tírọ́ọ̀kì pa àwọn ọmọ school kan àwọn ọmọ school yẹn wá jáde wọ́n fi ẹ̀hónú hàn ẹ̀dẹ̀ kóbọ̀ jáde ẹ lọ ń yìnbọn sínú school ẹ̀yin tí a gà sí sínú school ẹ lè parọ́ fídíò ẹ̀ mo ní lọ́wọ́ o mo dẹ̀ ti bá yín kíìpù ẹ̀ sínú CD torí ó possible pé tí n bá ètè gbé jáde sí lóòótọ́ ẹ deny pé kò sọmọ tó kú ní grammar school pé ẹ̀ pa anybody bọ̀ àwọn ọmọ méjì tí bọ́n bà pẹ̀lú tí a gà tẹ̀yìn sínú school àsìkò tẹ̀yìn ìbọn yẹn gbogbo ẹ̀rọ pátá la mọ̀ gbogbo ẹ̀ là ń wò yìí abayin kámẹ́rà ẹ̀ dáadáa èmi ò tiẹ̀ bá wọn post irú fídíò tèmi yẹn sí social media toró gbé ojú àwọn ọlọ́pàá yẹn jáde dáadáa mi ní bá wọn pariwo ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀ àdúrà kan tí màá kàn ṣe fún gbogbo ẹ̀yin ọlọ́pàá yẹn ni pé bẹ́ẹ̀ ṣe ṣe fọ́mọ ọlọ́mọ yẹn lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnà wọ́n máa ṣe bẹ́ẹ̀ fọ́mọ tiwọn náà gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run ọba
bẹ́ẹ̀ ṣe ṣe fọ́mọ ọlọ́mọ tẹ́ dojú ìjọba ọkọ wọn lẹ́yìn ìgbà tí tírélà pa àwọn kan nínú wọn. Ẹ wo mo fẹ́ sọ kinní kan fún yín gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní ìlú yìí tẹ́ ń bẹ nílẹ̀ adúláwọ̀ pé kẹ́ ẹ ṣọ́ra lásìkò December yìí o. Ẹ ṣọ́ra fọ́kadà especially Hausa 1, ẹ ṣọ́ra fúnrin alẹ́ 2, ẹ wá ṣọ́ra nínú go slow, ẹ ṣọ́ra nínú go slow torí pé àwọn kankan máa ṣẹlẹ̀ ní táìmù December yìí tó ní agbára confam ni. Èmi ò lálàá o, mi ò dẹ̀ kiri iná o, but nǹkan tí mo mọ̀ kó máa ṣẹlẹ̀ ni mò ń sọ yẹn. Ìdí ni wípé ṣe rí àwọn truck tó kó jáde ń sìn, àwọn abandon truck kan wà tó yẹ pé wọ́n máa ti ń patì láti January, tó bá ti ń wọ October náà máa ń kólé àwọn brand new Hausa lọ́wọ́, àwọn málà tó yẹ pé àwọn Fúlàní málà ṣá wọ́n máa ń dà wọ́n pọ̀, wọ́n dẹ̀ ti máa ń ṣàlàyé nǹkan tó máa lọ fi ṣe nígboro fún wọn. So gbogbo àwọn accident tẹ́ rò pé ó ń ṣẹlẹ̀ yẹn, ẹ má rò pé mistake accident ni o, kò kí ń ṣe mistake accident rárá, kò ń ṣe mistake accident rárá, kẹ má yẹ ká tọra wa. Accident tó mọ̀ọ́mọ̀ tírélà míì máa ń jáde tó máa yọ bírèkì ẹ̀ kó lè fail, ó ti máa ní bọ́n ṣe máa ṣe tí wọn ò bá tí ì débi tí wọ́n ti fẹ́ lo tírélà yẹn láti fún accident. Kò kí ń l'accident o, ó máa ní control, but tí wọ́n bá ti débi tó ti fẹ́ fi ṣe ọṣẹ́ ìkà yẹn, ẹni yẹn máa yọ ẹsẹ̀ kúrò ń bẹ̀, ó máa wá bọ́lẹ̀, ó máa ti kọjú ẹ̀ síbi tó ti fẹ́ l'accident yẹn, ó máa wá bọ́lẹ̀ kúrò nínú tírélà yẹn, wọ́n á ti kọ́ tó òun máa escape. Abẹ́ ti gbọ́ rí ni pé tírélà kan l'accident má là wá kú nínú ẹ̀. Ẹ lè gbọ́, ẹ lọ fúnra gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ò bá gbà fọ́rọ̀ Yorùbá nation. Ẹ wá gbọ́ o, wọ́n gbà fún Yorùbá nation, wọ́n ò gbà fún Yorùbá nation, ìyẹn kọ́ ni mo bá wá. Bọ́ọ̀tì ọ̀run yabọ̀ kò ń ṣọ̀rọ̀ ẹnìkan rárá, bó ṣe ká máa kára lé ló máa kára oko, àfẹnitọ́lọ́wọ́n bàbá mọ̀ọ́mọ̀ fẹ́ kó yọ. Bọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó dún nílùú bàrà, ó dún nílùú bàtà, gbogbo ayé ló máa jó sí o. Àti ẹni tó sọ pé òun ti kúrò ń bí, kò sí nǹkan tó kọ̀ òun ti wà nílùú Amẹ́ríkà, gbogbo ayé ló máa jó sí, especially àwọn ọmọ Yorùbá. Ìbò lágídí díẹ̀ torí pé wọn kì í ṣọ̀lẹ, bọ̀ṣẹ́ orí àwọn ọmọ Yorùbá ṣe rí nǹkan tá à ń kó sọ́rùn yà kì í fẹ́ kó ṣá. Bọ́ tí o àsìkò ní o ta máa múra sọ̀rọ̀ ara wa torí pé kí ni mi ò lè wá kú báyìí, ibi tí mi ò lè wá kú báyìí tó ti jókòó sí ni tírélà tí wọ́n ń yà bàbá yìí sìn. Ẹ má rò pé èèyàn kì í gbé sílé ẹ̀ kó fọrùn rọ́. Àwọn Fúlàní fún ara wọn ti ń wá èèyàn lọlé, wọ́n wá kí ọ, wọ́n sì wá tẹ̀gbẹ́ nìyẹn dání, wọ́n á dẹ̀ gbé síta, wọ́n á dẹ̀ pa tàbí kán máa lù ú. Mò ń bọ̀ wá, mo fẹ́ fi kinní kan hàn gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Bàbá ẹ jẹ́ kí mo fẹ́, torí program yẹn pọ̀ lénìí, mo fẹ́ máa mú in point but mo mi ní gbàgbé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn. Lágbára Ọlọ́run ọba bọ́n ṣe ṣe àwọn ọmọ ọlọ́mọ yẹn wọn ò lè escape ẹ̀. Nígbà tí mo sọ̀rọ̀ lórí Downwell School lórí ọmọkùnrin tí 12 years tí wọ́n pa yẹn, ìgbà tí mo máa gbá information lórí ọmọ yẹn, gbọ́n nǹkan tí mo gbọ́ ni kì í ṣe tí mi nìkan ló máa gbọ́. Wọ́n ní task force ní máàlù yẹn, wọ́n ó dà pé Delta State àbí nǹkan ni task force, àwọn task force Delta State ni mi mọ̀ bí tí àwọn àgbà politician yẹn náà lòun náà ṣe wá rí pé àfidàpá ni tí ò fẹ́ kọ́ múdà kọjá lórí òun, ṣe rí pé rọ́ ló pa. You can never escape it. Ìdájọ́ Ọlọ́run ọba ni. Mo fúnra náà mo ní tí ò bá nídìí. Wọ́n ní school Downwell yẹn, ìkan nínú àwọn ọmọ Sanwó-Olú ó ń lọ school yẹn. Wípé títì tí wọ́n ti school yẹn pa yẹn pé kí n máa wo òṣèlú ni o, wọ́n máa ṣe o, ọlá àpò bọ́ sí àsìkò holiday ni wọ́n ṣì yẹn ò kàn mí, but ojú ẹ̀san ló padà rọ̀ lórí arákùnrin yẹn. Òun ni mo ṣe lọ sọ pé kí n tó lè dájọ́, torí bí mo ṣe wà kí n tó lè gbèjà èèyàn jà, kí n tó lè máa pariwo èèyàn, màá kọ́kọ́ wo ìwà tí wọ́n gangan ti wù kó tó wá sunkún bá mi pé ẹ gbà mí, mi ò kí n báyàn kẹ ẹ gbà mí irọ́ o, ẹ gbà mí àbòsí irọ́ o. Tó bá níyà tó ń jẹ lọ́wọ́ lọ bí bá bẹ́ẹ̀ léèrè pé dádì kí ló dé, kí ló ń ṣẹlẹ̀, ẹ sọ àwọn ìwà tẹ́ ti wù fún mi. Tí bàbá ẹ bá kẹjọ́ lẹ̀, ẹ bá padà rí pọ́ìntì nínú ìyàtọ̀ ọmọ ń jẹ lọ́wọ́lọ́wọ́ yẹn, ọmọ ni kó má wàá gọ̀, kó tètè ya lọ rẹ́ ẹ̀gún, kó lọ rẹ́ dànù pé dádì
if God cannot forgive you kó mọ lórí yín nìkan because jẹ́jẹ́ mi mo wáyé yé mi find way to reject it torí pé tó o bá ti support nǹkan tí bàbá yẹn ń ṣe láì nǹkan tí ò dáa tó ń ṣe tó o support ẹ̀ ó ṣeé ṣe kọ́ lọ́n padà yẹ ẹ̀gún yẹn lórí ẹ̀. Now gbà tó sọ pé ọmọ pé task force ni bàbá ẹ̀ mo rẹ́rìn mo ní abájọ mo nára àwọn ọlọ́pàá náà mo ní kò lè escape ẹ̀ torí there so many police wọ́n yìnbọn fáwọn ọmọ ọlọ́mọ ń sìn wọ́n tí mọ nǹkan tí gbogbo nǹkan tá ń ṣe ní repercussion ó ní tó máa sọ fún ẹ̀yin ọlọ́pàá pé nǹkan tẹ́ àwọn ọmọ ọlọ́mọ tẹ́ yìnbọn fún ìpé kò ní repercussion ẹ̀ ń tọ́ra yín ni o tó bá sọ fún ẹ pé èpè òkè mọ́ uniform ẹ̀ ń tọ́ra yín ni o na lie èpè mọ́ uniform dáadáa ó mọ́ uniform dáadáa ó depend lórí ẹni tó bá wà nínú uniform yẹn ni o tó bá hùwà re tó máa ṣépè fún àdúrà ni o bọ̀ tó bá hùwà ìkà tó ń ṣàdúrà fún èpè ni o ẹ jẹ́ mú mọ́ lórí ẹ̀ ẹ jẹ́ ń padà wá sórí Sanwó-Olú Chief Sanwó-Olú Governor Sanwó-Olú Sanwó ikú Sanwó-Olú Sanwó ikú Sanwó-Olú Sanwó Godfather Sanwó irọ́ Sanwó láì àánú ẹ̀ ń ṣe mí màá fún ẹ advice kan because you are nothing from my hand I don't even recognize you Sanwó-Olú as a governor and nothing you can do, you know. I told you before, I send my location to you, everything about me I send it to you. I don't care. Ojoojúmọ́ ni mo ń gba secretariat ẹ lè block mi ń bẹ̀ tó bá pọ̀rọ̀ tí mo máa sọ lé ní máa bí yín nú I will still pass there tomorrow morning. I don't care. Reason why I don't care na me understand myself. Tẹ́yìn tẹ́ bá ń wò mí ò bá ti understand mi ẹ̀yẹ má worry. Sanwó-Olú I will advise you. Òkú àwọn tó ti pa tó ti lò jọba ẹ pa ní Lagos State wọn ò lè fi ẹlẹ o láyé wọn ò lè fi ẹlẹ torí pé ìwọ Sanwó-Olú ló order fire táwọn ọlọ́pàá fi ń pa àwọn ọmọ ọlọ́mọ ǹjẹ́ mo yí àwọn ọ̀dọ́ tẹ́ ti fẹ̀mí ẹ̀ ṣòfò ìgbà yẹn tí Regime Ambode tí ẹ send mi lọ sí prison without nothing ẹ̀yin task force náà ni mo ẹ̀yàn kí mo sọ̀rọ̀ kan nínú kóòtù lọ́jọ́ ẹ̀ mo ní Ambode kò lè ṣe second time ẹnìkan ní kí n shut up mo ní àní kò lè ṣe mo ní let's covet it mo dẹ̀ sọ̀rọ̀ yẹn tó òjòdè bẹ̀rẹ̀ sí ní rọ̀ kò lè yé yín kò ṣó padà ṣe àbí kò padà ṣe ó padà ṣẹ̀sìn kúrò ń bẹ̀ ní Ambode dẹ̀ dáa torí mo like ẹ̀ ìdílé pé kò ṣeṣẹ́ fún godfatherism ó ṣe direct labour yẹn dẹ̀ lèmi like ó ṣiṣẹ́ tí mo rí but mistake ẹyọ kan tó ṣe yẹn ọmọ tó bá sọ pé tàgbà báwo ó ṣe tán láti ṣẹ̀sìn ò bá ti má ṣe ń gbà yẹn but ẹ̀yẹ́ ká kúrò lórí ẹ̀ Sanwó-Olú máa advice ẹ gẹ́gẹ́ bí ọmọ because mi rò pé nǹkan tó ń ṣiṣẹ́ nínú brain yẹn mi rò pé ó ń fún yín advice mi rò pé àwọn adviser yín wà mi rò pé employ àwọn adviser rárá tó ẹ bá employ àwọn adviser tó dẹ̀ bá yín sòótọ́ ọ̀rọ̀ tó ń bá yín sòótọ́ ọ̀rọ̀ ẹ lọ advice ẹ lọ employ irú èèyàn bíi tèmi ask my ọ̀gá nígbà tó sign mi sí record label èmi máa ń bá sọ fat èmi ò ránṣẹ́ o a máa jọ dàrú kò ní dà fún owó bá o owó kẹ̀ money will come tọ́wọ́ ẹ bá ti mọ́ money is not by force ṣùgbọ́n táwọn èèyàn ọmọ nìyẹn tó bá ń sọ pé owó by force tówó yẹn bá wá kò lè sálùbáríkà nínú ẹ̀ you will just spend it as you see it bọ̀ ṣe rí owó ní kinní kan nínú ẹ lè sọ pé èṣù lówó èṣù kọ́ lówó owó jókòó jẹ́jẹ́ tiẹ̀ nípasẹ̀ ibi tó mọ̀ ọ́ rìn ibi tó mọ̀ ọ́ rìn yẹn dẹ̀ wà important nínú ayé everybody tí ò bá so èèyàn lè má rí aṣọ ìrà but ẹni tó bá wá láròjinlẹ̀ ó yẹ kó máa rò ń gbà míì pé tówó ò bá máa sí tí yìí bá wà iyì máa lè dìtọrẹ àánú káyé máa ṣe mí láàánú èèyàn lè tọ́ fún aṣọ ìtọrẹ fún mi èèyàn lè fi anything tọrẹ fún mi tó jẹ́ pé àlùbáríkà máa tẹ̀lé wọ́n á dẹ̀ máa wo ẹnìyẹn gẹ́gẹ́ bí olówó láàrin àwùjọ now ẹ jẹ́ kí n sọ kinní kan wọ́n sọ pé èṣù lówó àbí fine owó yẹn wá blọ́ọ̀kù ojú ẹlòmíì kò lè bá àwọn òbí ẹ̀sùn tọ̀rọ̀ pé daddy what you are doing like this not right tẹ́ ẹ̀ bá tiẹ̀ wo ti yẹn wo tàwa ọmọ wá sílẹ̀ tó brilliant nínú àwọn ọmọ tẹ́ ń bí tó tiẹ̀ lè challenge yín if it is my daddy I will challenge him I don't fear ask my daddy now ẹ̀yin tẹ́ mọ daddy mi wà ń bí ẹ béèrè lọ́wọ́ daddy mi ìwà mi sí daddy mi my daddy did love me with that because daddy mi wò pé no you are not a deceiver ó lè dìjà lóòótọ́ bọ̀ ó máa sọ tinú ẹ and you will say the fact that is why me and my daddy we are one I love him torí pé àwọn náà máa ń gbọ́ correction ọmọ tó bá gbọ́ correction ọmọ mo stubborn I will tell you pé nǹkan tẹ́ bá ti rà sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn orí ara yín lẹ́ máa fi gbé is not me I will not carry it because I will not accept
it. Any stupidity, I can't ever accept it. I'm sorry. Mo yàtọ̀ nínú ọmọ gédégbé. Àwọn ẹ̀gbọ́n mi ń wò mí bí mo ṣe wà yìí. Àwọn ẹ̀gbọ́n mi lájọ jọmọ bàbá. Wọ́n ń wò mí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo yàtọ̀ nínú ọmọ o. No, when you make mistake, I will correct you because of our own career. This is why we bring Yoruba Nation out. Torí pé kí ni ẹni bá ní làákàyè nínú àwa tá à ń ṣe agitating tá à ń sọ pé à ń sọ̀rọ̀ Yoruba Nation. Ó máa mọ̀ pé Chief Sunday Igboho wá ṣe selfish interest. No, torí pé tí Chief Sunday Igboho bá fẹ́ ṣe tó bá fẹ́ fi wá ṣe selfish interest tó fẹ́ fi wá ṣe business ó wà easy fún. Ìbá má di ogun bí eléyìí. Let me tell you. I'm just mo fẹ́ ó sì lórí ibi tí mo ń bọ̀ lórí mo sì máa yà sí orí ọ̀rọ̀ àwọn tó ń gba bribe against Yoruba Nation. I'm sorry for them. Wọn ò tí ì mọ̀ kankan. Now Sunday Igboho wọ́n ti ń sọ fún pé Sunday jáwọ́ lórí ọ̀rọ̀ yìí ọmọ dáadáa ni ẹ́ ìwọ náà la gbójúlé ìwọ náà la máa lò. I don't know him o. But I know mo mọ nǹkan tó lóṣèlú lè ṣe dáadáa àwọn tá a jẹ́ small kid wọ̀nyí wọ́n ń ṣe fáwa náà wọ́n ti fẹ́ lọ àìmọye tó ti shut up wa tó ti send owó kéékèèké kan fún wa but owó kéékèèké tó ń send sí wa to against Yoruba Nation yẹn opportunity ló ń jẹ́ fún mi láti ra more card to continue my program about Yoruba Nation. I'm very sorry to say yes fine because mo gba àwọn change kankan. But it's an opportunity for me to keep me. You give me money to buy card name. You can't give me money to go against Yoruba Nation. Never, I will not. Reason why we are fighting for our generation. We are fighting for our future. We are fighting for how to save life. We are fighting for our freedom. We are fighting against 419. We are fighting against lies. We are fighting against promise and fail. So anybody that was not know what they are calling Yoruba Nation, go and sit down. Ask your people question. What is about? Simple. And they will explain to you. Why you are doing something that you don't know about. Definitely, you need to go and learn lesson about this Yoruba Nation. Then people will explain to them. It's very easy because way tá a wà lórí ọ̀rọ̀ Yoruba Nation is very pure way. Now Chief Sunday Igboho wá fi wá ṣe business. Ẹ wo nǹkan tó sọ lé ọmọ ọlọ́mọ dà. Ilé yẹn ń ṣe lé 100 million naira bó ṣe wà yẹn o. Over. Ẹ tó nírú dúkìá bẹ́ẹ̀ yẹn tó wá accept pé àwa ọmọ mẹ̀kúnnù àwa tá à ń jẹ bàtà yẹ pé ojú agídí la fi rẹ́bà ọjọ́ mẹ́ta jẹ. Agídí la fi opportunity oúnjẹ àárọ̀ ó wá sọ pé òun fẹ́ save life wa ṣáwa yẹn náà ló wá yẹ ká jókòó ká máa gbàbẹ̀ tẹ́lẹ̀ wọ́n ń gbòòrò ọ̀rọ̀ dàbí ìgbà tó bá ń gbòòrò máa dìyẹ lọ́wọ́ ikú tó wá sọ pé wọn ò jẹ́ kóun lọ sórí àtàn lọ ṣe sport ó lè lọ sórí iná kó lọ ṣe exercise now your father. Nobody will tell you that you are dead already when you against your helper. Aláàánú mi Ọlọ́run ò ní jẹ́ kí n kẹ̀yìn sáláàánú mi láéláé. Ọlọ́run ò ní jẹ́ kí n gba bribe against olóore mi láéláé lágbára Ọlọ́run. Àdúrà kan ni mo máa ń gbà lójoojúmọ́ pé wọ́n Ọlọ́run jọ bá mi kó sínú Sunday Igboho má jẹ́ kó ro gbogbo ìrora tó ń jẹ kó dẹ̀yìn lẹ́yìn wa torí tí Sunday Igboho bá dẹ̀yìn lẹ́yìn Yorùbá Nation ẹ jẹ́ sọ pé tọlọ́ta wa ta ó ta pa ò àwa kú ẹ bóyá èmi kìíní jáńjálá yìí bóyá èmi ni màá wá bọ́ síwájú o pé no going back wọ́n wá béèrè bí tèmi ṣe jẹ́ ní country bóyá èmi tó yẹ pé bóyá ni mo lóògùn tablet bóyá ni mo lóògùn bóyá ni mo lo paracetamol ṣé mi yẹn ni màá wá bọ́ síwájú tí màá sọ pé no going back ẹ jẹ́ ká tu ẹ̀tọ́ lẹ́wọ̀ ẹ jẹ́ ká sọ̀rọ̀ gidi o èmi tó yẹ pé mo ẹ̀ṣẹ̀ jẹun àárọ̀ ni èmi màá bọ́ síta tí màá sọ pé no going back. I just support my oga because I accept Sunday Igboho as our leader in Yoruba land. We citizens, we youth, we accept Chief Sunday Igboho as our leader in Yoruba land, as our helper in Yoruba land, as our hero in Yoruba land, as our father in Yoruba land. No one, mi mẹ́lò mi. Bàbá wa Akíntóyè kọ́lọ̀ ń lọ́ra ẹ̀mí yín bàbá yẹn wọ́n ń lo extra capacity ni láti help wa wọ́n dẹ̀ lo brain nípa àwọn jẹ́ professor láti help situation tó wà nílẹ̀ thank him
mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wọn náà torí tó bá yẹ pé àwọn ọmọ wọn ò dáa ni wọ́n á ti sọ pé kí dáàdì wọn keep short bọ́lá pé àwọn ọmọ yẹn àwọn ọmọ tó sí Professor Banji Akintoye bí ọlá pé àwọn ọmọ alálùbáríkà làwọn ọmọ yẹn náà ṣe ráyè fún dáàdì wọn ní chance pé dáàdì you can continue, God will save you. Thanks to my father too. My father was not tell me to not do this. My father just advised me to be careful. I don't care. But you know, as a military officer, one man so bad because he's already know as Nigeria be. Now, ìwọ DSS tó ń alẹ̀ mọ́ Lady K kó máa pa ó lè rí pa ó. Lè rí Lady K pa. Ká kọ́ mo kọ́kọ́ fẹ́ kúrò ní chapter yẹn. Now, tó bá yẹ pé Chief Sunday Igboho fẹ́ really if you wan make money, I will explain something for people. Nǹkan tó ọmọ. Negotiation ni kò accept lórí ọ̀rọ̀ Lagos rally ló dogun wọn Chief Sunday Igboho lọ́wọ́. I don't know him but I know what is going on underground. Ìgbà gbogbo àti sí Chief Sunday Igboho ti bẹ̀rẹ̀ program yìí èmi náà rọra ń ṣe tèmi mo rọra ń ṣe tèmi díẹ̀díẹ̀ agbára mi ò ká ibi tí àwọn wà yẹn but elétùt agbára mi ká mò ń ṣe ní sáìdì ọ̀dọ̀ mi àwọn tó dẹ̀ ràn mí lọ́wọ́ náà ikú ò nípa gbogbo yín àwọn èèyàn náà wò pé àbọ̀bọ̀ yín try people was not even believe me nígbà tí mo bẹ̀rẹ̀ wọ́n ní ọ̀hún eléyìí tó yẹ pé artist ni ó fẹ́ fi make a crowd no ma tó jápa no one believe me wọn believe me èmi ìwà mọ nǹkan tó yẹ kó tiẹ̀ fi believe me náà but I just mo ṣáà ń ìgbà mi máa rí kọ́mẹ́ǹtì pé aláyé you are artist jàre you can go to nígbà yẹn àìmọye wọ́n ṣáà ń bọ̀ èmi mọ̀ nǹkan tí mo ṣe mo dẹ̀ mọ̀ the reason tí mo fi join Yorùbá Nation Agitator. Chief Sunday Igboho fi iṣẹ́ ẹ̀ sílẹ̀ ó fi career ẹ̀ sílẹ̀ ó fi everything about him sílẹ̀ ó wá ń ṣe Yorùbá Nation way ó ń wọnú gbó lé àwọn Fúlàní lé gbogbo wọn jàkákiri help wa láti survive wa ní Yorùbá land because bọ́n ṣe ń kidnap àwọn èèyàn kò wà normal spirit yẹn ló wọnú èmi náà pé nǹkan tó lè mú let me just say billionaire Chief Sunday Igboho is not a millionaire ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀ I'm very sorry mi ìwà cast ọ̀wọ́lọ́mọ bọ̀ ó ní ó níṣẹ́ tó ń ṣe náà kì í ṣe yahoo now so nǹkan tó lè mú a person like that to stand kí wá ní iṣẹ́ tí mò ń ṣe báyìí orin tí mo ti ń kọ́ how much is my followers nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ music àti kí ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Yorùbá Nation Agitator I ask myself how much is my followers mi ní tí ní ju 10,000 followers lọ kí n tó bẹ̀rẹ̀ Yorùbá Nation Agitating how many people knows me how many people I'm asking myself question. They can ask themselves the same question that I'm asking myself because they are foolish or mo ti ń gbàgbé iṣẹ́ dem popular dem make fame dem make everything on Sunday Igboho name and the same man tó make orúkọ lára ẹ̀ ó wà ní seal ó wà wọ́n fi pamọ́ síbì kan and ṣé ó wá yẹ kí alákìsà wa kó máa jó lóru ṣó yẹ kí alákìsà wa máa jó lóru you are following the person that change your career let people know you mo kàn ń sọ bẹ́ẹ̀ ni o mo gbọ́rọ̀ Yorùbá Nation ti sẹ́gbẹ́ kan tó dábàá ní ká máa lọ ní Yorùbá Nation máa lọ fà ẹni tó jẹ́ kó wà famous tó yẹ káwọn èèyàn nífẹ̀ẹ́ ó wá pàtì ó wá gba bribe nítorí ẹ̀ ó wá fẹ́ máa gbó ègèsì ẹ̀ ẹni tó bá ṣerú ẹ̀ ní wọn Yorùbá ogun máa fẹ́ jẹ́ ẹ̀wọ̀ ẹ̀dànù. For me to collect bribe, I will not collect the bribe. I prefer to go back to my work and to singing my music. At all, not bad. But forever and ever, Miss Nigeria I will never go against Chief Sunday Igboho. Tó bá kú ọ̀la tí màá go against